Senate bank account ti da file yin na ni e ma ba wa gbon owo si a fe tun ra mi lagbara olodun lola isoko ma odua tv ma pin ya ka number fun yin lati je ki won ka pin e e ba mi sai pe said their comments ma pin e mole o ye ba wa share eleyi koja n teyan kan o fi se nkan malebi o ti wa branded laarin iseju merin sisin oloye sunday gbo darapo mo wa lati fi kokoro oko na le won lowo e ti awon wo wa sise asewo ti toge e ti awon boda wa sise okada ti toge e ti won bere si ni fashion gbo won ti toge ni ati to pa location na ifi je won so kan odu ati ri ara ko ti amade fi ara wa o na lawo ko won yi. Ara àwọn jagun jagun wa náà ló dúró iṣẹ́ ti ri pé wọn ò fẹ́ wọn ò wọn àkàrà rárá kàbí mr wisdom awekonko tẹni ọmọ ológo ìṣọkọmọ odua tv. Ẹ máa bá ń ṣe ẹ ẹ sábẹ̀ rú bàbá. Olóyè Sunday Igbòho darapọ̀ mọ́ wa ní ìsinmi. Inú jagunjagun ń dùn pé nínú ọkọ̀ mẹ́wàá àwọn tiẹ̀ ti rí kan. Inú tiẹ̀ náà dùn wípé dájúdájú. Ẹ máa láìkì ẹ máa lọ́ọ̀fù rẹ̀ o. Ẹ bá sì tún fẹ́ ń play orin fún mi. Inú rẹ̀ lẹ̀ ń wò yẹn. A ti ní bíbí mẹ́sàn-án. I can't wait to see my wonderful chief. He will be here in a jittery. Just keep your fingers crossed. Why the key is being presented to Chief Sunday Igbòho? Ẹ̀yin náà rí pé ò ṣeré rárá. Ẹ̀ ń kọ́ ọ́ bẹ̀ pé kò ṣeré rárá. Kò ṣeré o. A nílò mẹ́sàn-án ló dúró tán. Mẹ́sàn-án kúkú mẹ́sàn-án. Ọkùnrin mẹ́sàn-án. Tí bàbá yọ Junius kí ó kò lọ. Iṣẹ́ ti ni. Ẹ try. Kì í ṣe ṣeré. Ó yẹ ṣe bàbá tí ń bọ̀
Hey, took by 2,000. Oh, hey, share, share, share. One thing you like, she wow. Sir, but let me know about it. You're 3,000. Can you give up, boy, daddy? So, any time very full account number. Account number, you must be paying more than you. A be line mi lola a be ko bo ipinle eko ki ipinle eko kan ri pe eleye soro oselu rara a de si ni eleye yo kan won de si fun wa ni white box kan na si white box yen won brown di yen na lowo to ba ti brown de so ijo ti e ma binu o ye ki start oko le ni Inu wàhálà wọn, inu ojú ogun wọn, inu àìsí ẹ̀nẹ́ ló ń gbìyànjú pé ìyà tí ń jẹ Yorùbá tó,
o tun da toro ko bodo bi pe iya gboro jeruba olorun wa tun ni aye tolorun yo mo bukun yin ase oni je ke bo so wa jini gbe e ni pare ajo dele leri gbogbo omo yoruba nile loko leyin odi kaakiri te n gbianju pe oju ogboro ti yoruba iran yoruba ogboro parun yoruba gboro ko la loko eru yi olorun ba ton la aye tolorun ko ni je ke sise ase yo de duro ti gbogbo yin lori pe iya ti je wa yi o ti poju jiji gbe ni ka so ni ti pipa ni ka so ni serefu ni ka so ni be lo lori ile wa lori property wa awa la lepo awa la lomi awa ti ibo la ni epo won tun fun Fulani ni minister of petroleum e ti o ye ko ri be gbogbo agbara ti nbe nle yoruba ti nbe nigeria leni osi yoruba kankan be osi yoruba kankan be yoruba o lenu won la fun wa ni vice president extra tire ti o je ke soro erin ni ti o je nkankan gbogbo eni yo ti ba wa je oba ni oni idoye ni o alagbara aye ni ogbogun gori ko je laye ti oje omo yoruba ti iya ti nje yoruba o mumu laya re olorun ba to ni aye tolorun won lo ba ti gbagbara fe da yo gbagbara lowo oru eni be ase gbogbo alagbara aye yo ti ba je bi ase nje yoruba yi ti o dide ko jigiri ipe iya ti nje yoruba awon gboro support wa ka awon mu wa ko nu inira yi to tun aje pe won tun se atako wa pe iya yi na ni yoruba ma ba ku olorun ba to la to yo pa won re ase yo si gbe yoruba dele leri gbogbo nkan ta wa nse awo se a ben a dere da ti ben body ja a dere da ti dogun le ohun ta nse ni pe ki yoruba gbo mi nira yoruba gbo mi nira gbogbo enikan to ba wa kora won jo don bi pe gbogbo ba se nse ko ta won lorun ki yoruba sa mo wa nu opo eru na ni ton ton la won fe de na di wa owo lagbara olorun nikan lagbara o si mo won olorun mo won gbogbo eni yo ti ba je to lohun fe de na di wa to lohun fe da opo yoruba ru olorun do po eni be ase elo gbo olorun July 3 yo ba gbogbo alaye ase yo ba gbogbo alaye yo ba wa alaye yo ba wa alaye ase awon ti won kakiri won pe lagbaja ni agboro we ko nkan lo won pa wa ero ni gbogbo e ero ni enikan kan so pe won pa gbo leko enikan kan de so pe ibu ogboro we ko omo yoruba ni mi eko ile yoruba ni isele hausa won fe ke je ka focus lori nkan ta gbe dani e mo je ka mo dode rumors inu rumors ngba mi ododo oro mo wa nbe o ṣùgbọ́n wa nígbàgbọ́ wípé èkó yẹn ilẹ̀ yorùbá ni gbogbo àwọn tí dẹ̀ ń bẹ lẹ́kọ̀ọ́ ọmọ yorùbá ni wọ́n bí adé ṣe ń jẹ yorùbá kò táwọn náà lọ́rùn gbogbo ẹnikẹ́ni tí ìbá jẹ́ tí ọba bí pé yorùbá máa wà lóko ẹrú lọ títí ọlọ́run bá tó láyé tọ́lọ́run òun lọba tó lágbára yóò mú ẹni yẹn kó lórí ilẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá ní yorùbá ò ní délẹ̀ lérí ọlọ́run bá tó láyé tọ́lọ́run yọ pa rẹ̀ ìṣe tẹ̀sán pé yorùbá ìyá tí ń jẹ́ yorùbá pọ̀ ó pọ̀ gan ó pọ̀ ọlọ́run bá tó ní wá mọ̀ kò dá wa fún yàjẹ́ ọlọ́run fẹ́ràn wa ó fẹ́ràn wa ó fún wa ní gbogbo nǹkan ọ̀rọ̀ tó yẹn fi lulẹ̀ ayé ẹ̀yin alágbára kẹ́dẹ̀ jókòó lé ẹlẹ́ níjà rọ́nẹ̀ lọ ọlọ́run dì í lọ́wọ́ fún wa gbogbo ẹnikẹ́ni tó bá ní yorùbá ò ní rọ́nẹ̀ lọ ọlọ́run dì í rẹ̀ ọlọ́run dúpọ̀ lé wọn lọ́rùn àwa nígbàgbọ́ wípé bíbélì ni kò sóhun tó ń bà mí lẹ́rù ó ní ẹrù kò sí inú ọkàn mi náà torí jù ó bá ń bẹ láyé àwọn obìnrin ẹni kankan lẹ́yìn ọlọ́run tó ní wa ẹni tí ọ̀rẹ́kùn àti ẹni tí ọ̀rẹ́kùn ó kéde láti wọn wúra wọn mò ń bọ̀ wá dúró dè mí ajọ́ ń dẹ́rù bara wa ni igba orisa ọ̀dẹ̀ ní dènà di sẹ̀gbó ajá ò ní dóbo ẹkùn láéláé ilẹ̀ yorùbá lè kó ati se peaceful rally wa losun isokan omo wudua as a peaceful rally wa londo olorun ri wa pe jeje la nse nkan wa awareness la nse lati fi ji gbogbo awon yen wa tabi ile to lo ase lekiti olorun ba igba wa me tori olorun mo ba igbeda lati ji awon yen wa dide pe ile to lo eko ile yoruba ni peaceful rally la ngbe lo seko agbeja gidija gan lo a de beredi ati pe de baba wa je abe abe gbogbo eyen wa ile baba wa le ko na a le ba be je na ile baba wa ni are da ti ba be je
aro gbogbo yin te je yen wa atomo eko atare eko gbogbo yin te wa nbe te je yen wa afa ke darapo mo wa ka jo se peaceful rally a de ro ijoba eko a nbe won olodun ba to ni won oni fun won le o tori fun yoba la won na afa ko o se eto abo to peye silu eko fun wa tori pe gbogbo bi ta nlo na lawon gomina be nse eto abo to peye sibe sugbon pe a ni wa eko yen oro eyin ni a nbo leko lagbara olodun a de ko a de se peaceful rally wa gbogbo agba 16 years ti yoba ti so olopa kenre 30 sorry 30 si IG kenre 16 years ti yoba ti depo IG kenre boye ko ri be ya nje yoba yomo yoba kan awon ale yoba kan de tun so to ku so omo ale yoba ni o so pe ya o je wa bi ti nkan dedo yi e mo je ka lesin gba awon ton so yan mayama lori ntan ba ti ra ira 2000 ntan ba ti ra data 2000 ton so yan mayama pe yoba wo nbe le nlo awon oda kan mo toro ntan awon je ra awon wa olodun de paro awon ebe re gbe ni keni to ba ni ki yoba mo bo loko eru ta wa yi olodun pa won re ase opolopo ori nkan la ma nwo lori internet bo mi lo la fe da lohun awon kan so pe ta ba gba awa elebo la nse o to elebo ni wa ajiyan sugbon olodun rinu wa pe ati muslimi ati kristiani olori sa gbogbo wa la jo nse la fe jo nja ja ominira yi okay awon ton ronu be pe ti won ba gba ominira yoruba olosa nikan na mo gbe be so possible ni country wo ni nbe lagbaye ti o si muslimi ati kristian da to olori sa nbe kaluku nse ti e lo popa po mora won emi sunday o ma de e mo kristian original ni mi kristian ni mi bo emi a mo foko mu asu mo lo nkan esi mi o ni mo lo olodun to ni mi ode ni malu kristian gidi ni mi tumoro gbogbo yin baba wa te je muslimi e alfa awon muslimi kan be ton olodun ninu to amo pe muslimi gidi ni won awa ro gbogbo yin te je muslimi ati kristiani e dakun abeyin loruko olodun mo fi olodun to ni mo fi beyin e fowo so wa po pelu wa iya ti nje yoruba e mo se ta lo mo ti o kan lola en ton ba po mo re leni lo mo en ton jiran re gbe leni ohun lo mo ta la olodun mo ja bowo olodun mo je ka sirin awon fulani yi daju iran yoruba e serin apayan yoruba so pe ta ba nja bi takupo ta ba nbara waja nile yoruba ta ba ta gbo pe nta nba ja yen o sik ta ba se nse a tun lo kile pe ta ba nja bi takupo olodun fun lalafia o ta ba nbe n to loyun ja to ba bi won e pe wo mo eni ke bo lomo ja ba bi yoruba se yoruba lasa o de ye wa ai para waja ai para wa awon fulani yi ni won gbe pipa pipa de awon ni won eru olodun won ni beru olodun awon bi pe teyan ba payan o tun lo orun rere ni iran wa se be iran wa o ki fi pa ji awon baba wa omo mo gba ti o dobale fun baba e obirin mo gba ti o kunle fun baba ati iya e bibeli ni bo fun baba re ati iya re ateni kenin to ba ju e lo ojo ale re ba le se kini o ba le dara gbogbo awon ton se joba le wa lori iye ni parun ni won won laanu wa gbogbo awon ton se joba le wa lori le ni awa ni ka ronu ara wa awa odo ni ka ronu ara wa gbogbo àwọn tó ń ṣèjọba lé wa lórí yìí bámbám láyò ni wọn àmọ pé bí ń pẹ nìkọọkan ẹni parun ni wọn níwájú ọlọrun because ẹ wòye àwọn àbúrò wa àwọn ọmọ kéékèèké àwọn ọmọ tá a tó bínú ni wòye sí àbúrò wa gan tí wọn ń ta mínírà tó ń ta sinsin tó ń ta nǹkan wọn nígbà tí wọn rówó lọ iléèwé nínú gbódò káàkiri ebi wà là ń jáde káàkiri adé ran àwọn wọnyí ẹlòmíì á gbé robó lórí gbé kàngún lórí gbé obì lórí gbé robó lórí obìnrin kan nu oyún ó tún kiri orógbó nu dọ ẹyin obìnrin tẹ jẹ olóṣèlú wa ẹyin tẹ jẹ bàbá wa tẹ jẹ ẹgbọn wa ẹdẹ níbẹrù ọlọrun kẹ yọ wá kó nù nira inú ìyá tí ń jẹ yorùbá yìí gbogbo àwọn àǹtí wa àwọn bọdọ àtọ ń bẹẹlú ìbò àti wàlúwa ìwàlẹ lu bàbá wọn ń dẹrùbà wọn fúlàní ń dẹrùbà wọn lórí ilẹ bàbá wọn ẹyin kẹdẹ tún tírẹtì wa pé ká mọ àbá yín jàná awareness pé tó ká jí gbogbo yẹn dídí pé ẹ jẹ ká parapọ ilé tó lọ là ń se àbẹ nìkan jà èmi dẹ nígbà àkókò ẹ nìkan ò bá wa jà kò sẹni tó ń bá wa jà gbogbo rúmọ sí ẹ ní àmọ òwe kò sẹni tó sọ bẹẹ ẹni tó bá fẹ sọ pé ká mọ òwe kò se fídíò pé ká mọ òwe kò kò sẹni tó sọ bẹẹ ẹkẹ ń parọ mọ àwọn yẹn ẹ mọ jẹ ká se bẹẹ mọ ẹ mọ jẹ ká parọ mọ yẹn ẹ mọ jẹ ká bura wa mọ ẹ mọ jẹ ká sépè fúnra wa mọ ẹ jẹ ká stop ẹ ẹ ká stop à ń filẹ níṣẹ ẹ bíbélì ni wádìí ohun gbogbo dájú ó dẹ di èyí tí ṣe òtó tọ́ irú àtàbí ti ṣe òdodo mú nbẹ pé káàkiri mọ parọ mọ ẹni tí ò ṣe nǹkan kan pé ẹ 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
e mo je ka paro nkan teyin o se e mo je ka paro e mo awon are eko mo pe peacefully la ngbe bo won ti wo video kaakiri gbogbo state ta ti se pe ko si yonu won de ready ati gba wa lalejo pelu alaafia jo saturday ni july 3 so aro gbogbo eyin eyin atobin atokunrin je ka tuyaya ka tuyaya ka je ki joba mo bi ti bata tin tayo ba lese e je ka je ki joba nigeria mo pe ya nje yoruba a ba won se mo a se mo e no bi se no Olorun ni joba je ni joba je Olorun ni ba ile Yoruba je gba omo Yoruba kaakiri papata Olorun mo do ti wa gbo omo Yoruba atawa gbo won tin be loke okun na laje awon ni on dawo ta fe ro ko ta fi se wa laje on ti melo ni mo le dasi Sunday gbo ni kan ko lalagbara alagbara po kaakiri yes alagbara po kaakiri ta ba n tara wa loko alagbara wa kaakiri so ti emi ni kan de le dasi afi gbo ajo fo osu wa po ajo si Bon, et non, quoi, Didi. Moi, c'est le coco Didi. Nous, c'est le coco Didi. Caronia, tu vois, on a la barre de soutien. Alors, on va y aller. On va y aller. Olorun ba to wa ju lorugun yo ja kun fun wa o si se kun fun wa regime ti wa yi la agba Yoruba loko eru se se pe ngba ta ba dagba amọ o tun mo gbo wa se pe lagbara Olorun yo ri be Olorun ba to la yeto Olorun gbo yin te je baba wa te je gbo wa kaakiri ti oro Yoruba o ti yi ti o ti mu mu laya yin Olorun ba ko si ninu yo oro yin lokan yo je ke mo bi ti ya ti nbe wa yo ba wa yi pada yo je ke le pija wa Olorun ba duro teyin na oni pa yin yo baba change yin pada ni bibeli ni pe baba dariji won o ni elese si ma ronu se kini o so a mo gbadura fun won ni kolon baba duro ti won ko yi won ni tokan pada ki won sowo fowoso wa po pelu wa a jo gbe Yoruba de ile leri because opolopo ngba mi Yoruba ni obomode lona o foro lo ti o ba gbon lewe ko ni gbon lagba je ka foro lo won o le mo ye won e je ka so fun won ka sadura fun won o le mo ye won o ye won ni o ba don so pe ki la nja fun ki le pariwo fun kidika o ye won ni o de ye elomi ohun ti o je ko je ogbon o ye elomi o ti mo tare ni nikan ni se o atohun ti o je ti o je ogbon so awon ti o ye olorun ba fi ye won amen o le je ko won dara po mo wa awon to de ye to je ko tori ohun ti won ti won fe je ni olorun ba ba yo won yo le tete je ko won tete para po mo wa on ta so leni olorun ba to ni wa yo lo ba to mo ro so mo lo so bi o ba ti du teda duro ti wa ko wa mo si ami ase o para leyin wa o para leyin Yoruba bi wa dele ni nigba ti Yoruba ba dele ni ti man to o je ami wa ta ron be loku okun o jo wo enikan kan wa ami se ase ko ni ro gbogbo omo Yoruba ka kiri ka kiri le Yoruba patapata ni July 3 awareness rally wa peaceful rally wa leku e je ka parapo e mo je ka gba o latuyaya a pariwo fun ijoba Buhari pe o ba iya nje wa a si mo Yoruba nisan la se kini o la fe Yoruba nisan now a fe so so ni ko sin to ta wa pelu ni so so ni anu ta fe so so o ta wa nfe ni Yoruba nation a wa nfe orilede Yoruba ni gbogbo ẹnu mo sì fi ń sọ àìwíbẹ̀ ká kú bẹ̀ àìwíbẹ̀ ká kú bẹ̀ ẹ̀rẹ̀ ní kankan tẹ́lẹ̀ ṣe fún ìpawá àpàwápà ẹ̀ńdẹ́rùbà wá ni ìjọba àpọ̀lọ́ lọ́mọ ẹ̀mọ́ mọ̀ fi kú dẹ́rùbà mọ́ kò dá o gbogbo ẹ̀dẹ́ ń tẹ́ fún afẹ́fẹ́ pawá ẹ̀mọ́ sì bẹ́ẹ̀ mọ́ ẹun tẹ mọ sọ jáde ni pé ọlọrun gbé yorùbá dílẹ lẹni gbogbo ẹ bẹẹ ń tẹ ẹrú ra dátà kékeré bẹẹ fọnà gírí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 gír
lo se nibe so bo nkan te mi mo ni pe Yoruba nation no going back no going back ade dile se nko adajo Olorun oba ni surrender Olorun oba ni kan lo ba to ni dajo to le sade e je ka mo foro wa sodo Olorun gbogbo gbagbo wa lori oro Yoruba e ja sodo Olorun sugbon ti mo mo ni pe laipe laijina laipe laijina Olorun ngba to Olorun gbo ipe awon mo Israel ti ariwo won po ngba ti won ti pe Olorun son kankan wo won ya yun ti je won po ngba ti ariwo won po Olorun gbo ipe won o se kini o da se won don fe ipe omo Yoruba lori pe iya nje wa o ti dodo Olorun bayi o si tin da wa lohun o si tin foju han o n foju en ti oba ye ni oye oko nu aloro Yoruba ledike Yoruba nation na Olorun ni don baje abi ase so oru oko ti awon eyan wa dawo so esun meyin je ki anya so ko le jo esun seyin esun seyin oko ti won le awon donate fun esun seyin esun je ki baba le ki brand yen le show ko mo ko wa nbe esun seyin eh ade dupe lowo yin donate tan lowo yin mi na wa tun donate oko yi gbogbo awon worry o tan lo so gbogbo pata pata kare ti need mo e ba mi se baba la te wo ilu ijo Olorun gbogbo n tan ran wa lowo ade tun need iru esi so emi ni won la won ra fun emi na tun wa tun donate e fun awon worry o awon worry o mo ri lo emi o mo be ko sinu e da mo fi jo ka Ogo nlo don ta ma lati ku. Lekan si gbogbo awon omo Yoruba e je da digiri ka fo so opo lori oyo lori oro Yoruba. Step by step loro le aye. Igbese ti nlo lowo nsi ni awareness peaceful rally. Awareness peaceful rally. Won ni first step ti nlo lowo Olorun ba wa da awon baba wa si. Gbogbo awon baba wa patapata latori baba wa Ayo Adebanjo baba wa Banji Akintoye ati awon elders wa ton tun ja awon baba ati gbogbo awon ba wa patapata gbogbo awon ba wa ton support wa labele ti won le soro sita soke adupe Olorun ati gbogbo awon prophet patapata awon alfa ton ja ton fa dura ja kunkiri Olorun ni gbagbara lowo yin o gbogbo opolopo la ri lori internet lórí àwọn wòlíì tó ń gbìtìsẹ̀ dúà tó ń pariwo ọlọ́run bá ò ní pa ẹ rẹ o torí pé ẹni ọlọ́run ní ọlọ́run ló dẹ̀ràn yín òun ló yàn yín ọlọ́run bá tó dẹ̀ràn yín tó yàn yín ohun tó yàn yín fún náà lẹ́ ń se yẹn ọlọ́run wá ní gba àṣẹ kù lẹ́nu yín ẹni tọ́lọ́run bá fẹ́ lọ́lọ́run yàn ọlọ́run ò sí gbìjà kò dẹ̀ sí sọ̀rọ̀ nípa bíbu ni tẹ́ mo fẹ́ sọ ọlọ́run ò sí tàn jẹ tó bá ń parọ́ sí ọ̀ntara ẹ̀ ni ọlọ́run kọ́ ló ń tà Olorun ba ko se gbija adele describe Olorun pe nkan to le se lola lele aditu Olorun yes o le yo nkan bi te bi te ro pe ko se agbara amagbara wa nle so na bi te ro pe ko so na Allah na sibe Olorun ba to la bele pa ko na ti ri fun Yoruba laipe laipe gba Yoruba ko nu onira yo yo Yoruba ko ni oko eru to wa yo oko eru Yoruba nti o ba mo ni omo wawa ah nana osina osi security ko senity e na bi ajewa gbogbo ero na le mo pa eh se baba to ba ti de o si baba lo de ni osin kankan yi o ba gbogbo e je baba kan ba gbogbo olu je e wa nu ka tun mo je Nigeria e mo se be mo na e mo soro rada rada ba e mo o e be n pe ran be Nigeria e mo soro be mo o mo so ti ko sin ti je Nigeria Yoruba nation na Yoruba nation na gbogbo yin na te ti support wa e support wa e mo ro pa n sere ni o Àwọn olùbánisọ̀rọ̀ ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ohun tá a dáwọ́ lé yìí Ọlọ́run ló gbé jáde Ọlọ́run ló lásìkò tó bá jáde ó ti wà ti bẹ̀rẹ̀ àti Ọlọ́run lásìkò tó so gbogbo àwọn tó jẹ́ ọ̀gá mi pátápátá nínú frog tí mi tiẹ̀ lè sọ pé ilè dárúkọ wọn tán Ọlọ́run bá mi bá fún ọlẹ̀ Ọlọ́run ní pa ọrẹ́ àwọn tọ́jú ọ̀gá mi ní frog tí wọ́n tán àwọn ọgá kan bẹ ẹrọ àwọn kan lọla ń bí agbọrọ làwọn kan mọ mi lọla fún mítìn kan àwọn alágbára nìyẹn ńlẹ yorùbá àwọn ọgá ni àwọn ń bọ fún mítìn bí lọla làwọn kan kan dúró tán tó kí láfẹ mọ bẹrù fún a nílò àti bẹrù ẹnì kankan kì í ṣe gbogbo oníkẹlẹ yín rí ti sọrọ ni ẹ mọ ya alágbára ti ń bẹ lábẹ́lẹ̀ lẹ́yìn gbòó ẹ mọ tẹ́tì bẹ́ẹ̀ pa àwọn Olorun ni npa Olorun ni jore so e tun mo ba mura as you need to see tori pe I need awon yen wa kan leko an lati fun ni moto bayi moto se na bayi awon yen wa kan losun an lati fun londo
Akure Ekiti, Ogun State, Kwara State, Ogun State, five five. Ogun State. So maru maru State boy, you are not only to be thinking about cancel. And let's say more as a promo sata moto. Tabago pan plan ne attack on your camera guns. The motor so boy, you buy by climb moto. A move to bed. So you can do so. So you have a need the most in the world. I don't know. A ni kogun e wo ibon tin be ran a o ni bon a ni kokon a ni kan fọlọrun o be ni so ba so fọlọrun o ngbo o ngbo se ju aye npe olorun gbogbo yoruba ni npo olorun o be ni olorun ni diwolu a o ni kan o a lo ba lagbara sugbon olorun ba apatagbara e ra fara bale baba yi o ba lagbara to lagbara lowo oni gbagbara lowo ase olorun ba to ni agbara lowo to gbagbara lasiko ta wa yi olorun ni soro lori oro yoruba lowo lowo o ni sagbara wa o isogun o do fe ko kaluko lomo ni o olorun ba oun ni soro lo lo lori oro yoruba o olorun ba ti de soro lo lori episode ba ti mo deruba yen olorun we deruba da o awon la mo deruba ara wa awon threat ara wa lori iro awon pa lori iro ni o en to olorun mu e da o le mu o olorun si ni mu wa amen ni mu wa ni fa le jo mu alowo en omo mi o sai de osupa oni ma furasi en ta ba nbarin ma furasi en ta ba furasi lo gba ka yera awu furasi ni kankan awon awon mo tin tele e sa mo ba sa do fa mo tin tele wa ko su mo ya won lo e te su ba de ya lo nu won o se te ti ogbojo kun yes awu iberu awon ma be lohun fun pe o su te su mo ya elu o mo te su ba ya elu to fe fi wa han bi kilo kan ti fi jesu han judas judas ti fi jesu han mo fa wa han o won wa ajuda ba fi so ba awon se jesu o pe jesu ni baba dariji judas ro awon ni dariji o to ba ti le se jamba fun mi o den ba mi je don ba mi mu a n so fọlọ ko se jamba fun ona ni o mi so fun olorun pe ko dariji o mi so fọlọ pe ko mo dariji o ko pa ore mi o olorun ni pa gbo ara o abi a se gbogbo eyin mo mo mi anti mi brother mi gbon mi ka kiri nile yi ati loko mi olorun ni pa yin re o se baka je olorun ni pa yin re o se olorun ba n do ti olorun mo nife yin o olorun mo nife yin o olorun ni olorun le fere ki se sunday gbo olorun le fere o olorun le fere o gbogbo eyin yo ba ka kiri agbalaye then dide olorun le fere ki se mi o ta le mi olorun olorun mo fere yin na o mi fi le o e mo poro mi po bi mo ro so po ju so ina le ni mo mo soro mo se mi soro ju Soroju. So Ishokan Omodua TV. Lady K ife Oluwa show. A dupe lowo gbogbo eyo bo Yoruba lapapo. E seun gan ni koro leti ko se lo baba e jo a se nilo moto yi to po si o. A nilo re to po. Eyo kan la sese ri nu bi mewa. Tata ro gbe yobo karo ojire e tu baba ba wa gba owo si inu account ejo ti ri bayo aba ti soro ke gbogbo ipile patapata la fe gbesi enda fun eyo kan omo ibarapa lapapo eja dupe lowo aki omo omo yoruba lapapo tile toko emi abo e ba nkan mo adeyemo chief sunday adeyemo igbo oruko nla tin jamo laya bi ara oruko to nderu bo loruko gan omo yoruba e ma so tori pe gbora a ko le foju ke gbodo laye titariro le dankola wura to ma dan alana ko ja dandan
omo irin ni ma bere wona eda kan le si wa lona mo eja fi mo so kan ka le debire eja jo gbaruko ti sunday igbo igbo sha omo igbo mo re nilu alagbado ode omo atapete wonu omi omo dedele wodo sanya isanya o reran baba yin larin idi omi ko sina nkan si yin lenu omo okuta meta oke gbo ikan se yin ni dagbadabo ikan ni morora morora ikan to kun nigba ti wo mo gbo mo re ki lo de gbo mo re si omo opopo sanran igbagede gbowo sun won lala isin bere won ni ko ni bere o ma ko bere lo esin oni bi mo meji ni gbo mo re besin ba bi mo meji ni gbo a fi kan po ko si a mu kan yokun bo sanya a tun mu ya re ti o lo ran gbo a fi seru wale wara moje omo onile ola awon ajoji to n se sege sege tola won ni bomi ko si mu won la won ni bomi sanya wese igba toju ko firi nko gbogbo won na. Ìṣọ̀kan ló lè mú wa délẹ̀ ìlérí, agbájọwọ́, agbájọwọ́ la fi ń sọ̀yà, ohun kan ló lè mú wa dókè, ká ṣera wa lọ́kàn ọmọ Yorùbá. Yoruba, ese ti